àti Oòduà nation tó gbé dìde ó ti rí yín ni pé ẹ̀yin ò kọ̀ kí ilẹ̀ ó mọ́ ẹ ò kọ̀ kí ikú ó pa anybody torí pé ẹ̀yin náà mọ̀ bó ṣe ń lọ ìgbà tẹ́dẹ̀ máa gbàjọba ẹ lámáìkì gbélé ẹ fi àwọn lámáìkì tá a dẹ̀ mọ̀ pé agbára lẹ lò so gbogbo nǹkan tẹ́ ẹ lò tẹ́ fi gba ìjọba yẹn àwa mọ̀ pé nǹkan Oòduà ni ṣùgbọ́n ó wá yẹ kẹ́ nígbà tẹ́ ẹ lò yẹn ó yẹ kẹ́ ẹ lè ṣe wá lóore so a ti mọ̀ ṣùgbọ́n ìbá pè yín ìbá fún yín ní iyì àti ẹ̀yẹ kódà bí Oòduà nation yẹn dé á máa gbé yín gẹ̀gẹ̀ títí ayérayé ni sà tẹ́ bá lè ṣe kẹ́ because ẹ̀yin náà ti rí bó ṣe ń lọ náà Fúlàní ti wà everywhere wọ́n make peace deal n tí ò ṣẹlẹ̀ ọkàn wọn balẹ̀ sí Nàìjíríà ń sì ju ti tẹ́lẹ̀ lọ ayé ìgbà tí Buhari ṣe fi aṣọ bò wọ́n lójú ṣùgbọ́n sì wọ́n ti rí pé ìjọba kúẹ́kúẹ́ wọ́n ti rí pé ẹ̀ lágbára pé kò ságbára kankan gbogbo eléyìí tẹ́ da sójà sínú kíní bá ṣe da sójà náà tún ṣe ń kidnap lọ kò sí agbára because àwọn sójà tẹ́ ń lò Fúlàní ní gbogbo wọn repentant Boko Haram ní project Buhari ló dẹ̀ parí ẹ̀ kó tó di pé ó kú ìyẹn second Buhari so kí wá ní èrè Yorùbá kí ni èrè àwọn ọmọ Oòduà tẹ́ ẹ̀ bá gba orílẹ̀-èdè yẹn tẹ́ ẹ̀ bá gbà fún wa kí ni èrè yẹn ọmọ yín tẹ́ ẹ sọ pé ó fẹ́ di gómìnà Lagos State bó bá gba Oòduà nation kò sí bó bá sọ pé òun fẹ́ jáde fún president kò sí àdìbò fún bẹ̀tẹ̀ ọpọlọ ẹ̀ tó kọ̀ ọ̀dà pé ó fẹ́ ṣe bákan yẹn a lè ní kó tún kàwé sí kó lè straight because ìyà ń jẹ àwọn èèyàn sọ lóò fẹ́ pín bíbélì ṣẹ́ni tẹ́bí ń pa ló fẹ́ ka bíbélì ṣẹ́ni pé ọ̀pọ̀lọpọ̀ díẹ̀ káàtó láàrin yẹn àlebàtú ṣe kó dẹ̀ jẹ́ president yẹn kó máa ṣe láìfẹ́ lọ so ẹ má wọ́rì nípa yẹn ṣùgbọ́n ẹ gba Oòduà nation ẹ gbà fún wa so àmọ̀ràn mi tí mo kàn máa fún yín nìyẹn because tó bá lè mú kẹ́ ẹ ṣagídí yẹn kẹ́ ẹ gbé wọ pé ẹ fẹ́ gbé wọ 2027 pàbí pé ẹ fẹ́ gbé agbára fún Fúlàní míì bàbá dádì mi ẹ má bínú ìdí yín á gbóná sà ẹ má bínú dádì President Bola Ahmed Tinubu ìdí yín á gbóná tírú ẹ bá ṣẹlẹ̀ ṣé rí gbogbo àwọn ọmọ Oòduà tó dà pé wọ́n dákẹ́ sí yín yẹn everybody á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ ṣì wà nù ìjọba ń sìn wọ́n ṣì ń wò yín pé a fẹ́ wo nǹkan tẹ́ fẹ́ ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá a fẹ́ wo nǹkan tẹ́ fẹ́ ṣe fún wa òun la ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú àwọn tó believe nínú yín ṣùgbọ́n tẹ́ tó jẹ́ pé wọ́n ti ní ìjákulẹ̀ ń sìn ṣùgbọ́n wọ́n ṣì ń wò pé bóyá nǹkan tó dá sì lè jáde dóònà àwa ajìjàngbara ti mọ̀ pé kò sí anything tó dára tó fẹ́ jáde lọ́dọ̀ yín but a kàn ń bẹ̀bẹ̀ fún yín sìn ni à ń bẹ̀ yín ni àwa ti rí pé kò sí nǹkan tó dáa kankan tó fẹ́ jáde ju pé kẹtù hand over agbára kẹtù gbé fún Fúlàní àwa mọ̀ pé ẹ lè gbé fọmọ Ìgbò bẹ́ẹ̀ bá gbé fàtìkù ẹ gbé fẹ́lòmíì so àwa mọ̀ ṣùgbọ́n à ń bẹ̀ yín ni à ń ṣàlọ̀ pé ẹ ṣe é kó tó bọ́ sórí then ẹ̀yin ọmọ ìyá mi nínú ìjàngbara ẹ̀yin ọmọ dádì mi nínú ìjàngbara Oòduà ẹ jẹ́ amúra dáadáa ṣe pé ọ̀rọ̀ tí mo fi bẹ̀rẹ̀ nìyẹn èmi àrólé mo rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé ẹ̀yin ò rí èmi rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé ẹ̀yin ò rí òun ni mo ṣe ń sọ fún yín pé kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ gbé ara dì torí pé tẹ bá ń wò pé agbọ́lẹ́nu àrólé ti sọ pé wọ́n ti finish Biafra irọ́ ni wọn ò finish Biafra o èmi ò dẹ̀ sọ pé wọ́n finish wọn o ó ti yé because ẹgbẹgbẹ̀rún Biafra máa dìde ṣé àwọn péréte tẹkọ̀rí tó ń sọ̀rọ̀ yìí péréte ni wọ́n owó ni wọ́n gbé fún wọn kì í wọn ọ̀gbẹ́nu Ìgbò sọ̀rọ̀ ó ti yé àsàrí tòkùbọ̀ ló rán wọn ṣẹ́ ó ti yé so wọn ọ̀gbẹ́nu Ìgbò sọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò wọ́n wo Tinubu ni wọ́n wo Tinubu ni ṣẹ́gbà gbogbo kan tó ń ṣe yìí wọn nígbẹ̀san ẹ lọ tutọ́ ẹ̀ dànù àwa ọmọ Yorùbá la lè máa sọ pé à ń bẹ̀rù àwa ọmọ Yorùbá la lè sọ pé à ń bẹ̀rù àwọn ọmọ Ìgbò wọn ọkọ̀ kílẹ̀ ó mọ́lẹ̀ ní o wọn ọkọ̀ kílẹ̀ ó mọ́lẹ̀ ní eléyìí tẹ́ pé Gentle Yahoo kó arrest irọ́ ni wọ́n ti pa Gentle Yahoo wọ́n poison Gentle Yahoo ni kò sí ní tí mi ò lè fi sọ torí information yẹn kàn mí lọ́wọ́ mo dẹ̀ gba fídíò ẹ̀ wọ́n poison ẹ̀ ni àwọn bíi commandant bíi top commandant bíi mẹ́ta ni Tinubu ti pa ní Biafra yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí top commander bíi mẹ́ta ni wọ́n ti pa so àwọn commander ti ṣe dẹ̀ tó sì wà tí wọ́n tún sì wà tó tún sì dìde ní dìde pé no ní tó bá gbà la máa fi fún Biafra yìí tá a fẹ́ ni so wasting of time ni President Bola Ahmed Tinubu
wasting of time rí ìkọ̀kọ̀ wàláì gbogbo eléyìí tẹ́ ń ṣe ẹ nídìí ẹ fi Biafra sílẹ̀ ilẹ̀ Yorùbá tí Fúlàní ti ń gbé wá pa ẹ pàṣẹ ẹ fún olóyè ọmọ Adéyẹmọ lágbára láti clean gbogbo inú igbó gbogbo nǹkan tó yẹ kẹ́ máa ṣe nìyẹn sà tó bá yẹ pé lóòótọ́ lódodo ẹ nífẹ̀ẹ́ wa nílẹ̀ Kóòtù Òjìrè àwọn ọba ò láṣẹ mọ́ lẹ́nu ẹ̀sọ́ àwọn ọba dàbí jẹ̀kúrẹ̀dú nígbà tí n bá wo bàbá wọ ní Ọ̀fífẹ̀ tó bá kágbádá tó ń rìn kiri tó ń pé olórí ọba ni wọ́n máa kọ̀ wípé bàbá tí ò lè dáṣẹ pa gbogbo nǹkan tó ń ṣe is doing his business ó ń kọ́ ṣọ́ọ̀ṣì ó kọ́ hòtẹ́ẹ̀ ó kọ́ gbá kò yájú sí ìjọba náà ṣó ó announce pé òun ò fẹ́ rí Fúlàní ajínigbé kó má tẹ̀ pé òun ò fẹ́ rí Fúlàní nílé Ifẹ̀ àbí ní Ọ̀ṣun state kókò dé sọ pé òun o náà sí o kókò jáde pé náà sí o òun náà òun fún àwọn ọlọ́dẹ láṣẹ o kán lé gbogbo Fúlàní kúrò núgbó ẹ máa wò ó wọ́n máa kàn lára kíákíá Tinubu fúnra ẹ̀ ló máa pè pé ibi tó ń lọ yẹn kúrò ń bẹ̀ o kúrò lórí ẹ̀ o tó bá fẹ́ kó gba kinní lọ́wọ́ ẹ̀ o ó máa mẹ́lò ní bàbá yẹn bó ṣe lágbára tó sọ pé òun olórí Oòduà òun ọba tó jọba lọ yẹn ó máa mẹ́lò ní tẹ́lẹ̀ pé tó bá gba múlẹ̀ ẹ̀kan ṣá wọ́n máa ibì kan náà máa jù sí wọ́n tiẹ̀ ní wò pé ṣé ó jọba rí wọ́n ní wo bàbá yẹn pé ó jọba rí ibi tí wọ́n fi àwọn bàbá wa sí nìyẹn wọ́n ti finish everything àwọn ẹ̀rọ tó ń pera wọn níjọba yìí ṣebí Queen Elizabeth ṣebí òun náà pé ó ń pàṣẹ London kó tó di pé ọmọ ẹ̀ ṣẹ̀ débẹ̀ ń sìn ṣebí òun ló ń pàṣẹ London ṣé kò sí ìjọba London ni bẹ̀tí wọ́n tí gómìnà bá tí prime minister wọn bá débẹ̀ ó máa tẹríba ni ó máa ọ̀nà ẹ̀ ni tí ẹ gbàgbé o pé Bọ́lá Tinubu ó fẹ́ kí Ọọ̀ni ó dọ̀bálẹ̀ ó ṣe kàrámọ̀ ní gbogbo ẹ o kàrámọ̀ gidi ẹgbẹ́ ọba tó jọba lọ Tinubu kí ó dọ̀bálẹ̀ délé kàrámọ̀ gidi camouflage gidi ni ṣé o mọ̀ bóyá ọba àwọn gan tún máa padà lọ láti lọ dọ̀bálẹ̀ fún pé wò ó ìdọ̀bálẹ̀ tí mo dọ̀ fún ẹ yẹn wá dọ̀ fún mi bí yìí o ò ṣàmọ̀ pé o mọ bó ṣe ń lọ Ọbásanjọ́ ti tú àṣírí náà ṣé ẹ mọ̀ ni Ọbásanjọ́ sọ gbogbo ẹ̀ náà Ọbásanjọ́ sọ gbogbo ẹ̀ pé gbogbo àwọn ọba tó ń dọ̀bálẹ̀ fún wọn máa tún wá sínú ilé wá dọ̀bálẹ̀ padà fóun ṣé kò sọ ni so kí la ṣe ń sọ kí la ń sọ àdí kò sọ bá kan tó ní tó pàtàkì nílẹ̀ Yorùbá mọ́ ẹ dárúkọ ọba yẹn kò sí ọba yẹn mọ́ tó pàtàkì nílẹ̀ Yorùbá àwọn ọba tí wọ́n jókòó tí wọ́n pa àwọn ọmọ wọn tí wọ́n lẹ́nu láti sọ̀rọ̀ ṣáwọn yẹn lálẹ́ pè lọ́ba èmi ò fẹ́ mọ̀ bóyá bàbá Ọọ̀ni Ọ̀fífẹ̀ rí àbí lákàyè kan lélẹ̀ àbí Ṣàngó kan lélẹ̀ I don't want to know èyí tí mo mọ̀ ń sìn ni pé kò sí àlọ́ba kò sẹ́nìtì tó kù fún ilẹ̀ Yorùbá mọ́ wọ́n ti jẹ́ everything tán ọba wo ló wà àwọn ọba tí olóyè lọ ń bá àtẹlẹ ìtàn lọ bá gan tó pé under 48 hours nsìn ọ̀rọ̀ yẹn máa dọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu wọ́n máa gbẹ́sẹ̀ kúrò lórí àkáǹtì ẹ̀ wọ́n máa ṣe kíní kan 24 hours ẹjọ́ how many days nsìn how many weeks nsìn ṣé àwọn ọba nìyẹn àwọn ọba tí ò lọ báwo ti pè lóòótọ́ bóyá ó ti gbá aago tó ti pè lóòótọ́ ṣé ọba onílé gbọ́n nìyẹn kúrò lórí ọ̀rọ̀ yẹn má tún pè mí padà mọ́ má tún pè mí lórí ọ̀rọ̀ yẹn mọ́ o yes sir àwọn tí wọn ò lágbára because ẹni tó fẹ́ pè fún tí ò bá ṣe kí ló fẹ́ ṣe fún ṣé o fẹ́ rán jagunjagun ẹ pé ó yá o lọ bá mi bẹ́ẹ̀ ni báyìí torí kò ṣe wọ́n ti gbàṣẹlẹ̀ ẹni tó bá ṣe àwọn tó bá ń pọ́n balẹ̀ èmi ń pọ́n balẹ̀ o torí pé mo ṣe ń fojú àpèrè àwọn baba ńlá baba wa ní ayé àtijọ́ ni mo sì fi ń wò wọ́n láti pọ́n wọn lé ṣùgbọ́n ọba láyé ìsìta wà yìí ọba kò dàbí èmi àti ìrẹ́ yìí bí èmi àti ẹ̀ ṣe jẹ́ tẹ́pẹ́ ní tì níjọba lè ṣe same thing ni ọba opportunity tọkọ ní ni pé wọ́n ń lò wọ́n láti fi kó ọrọ̀ ajé wa lọ òkè òkun wọ́n ń lò wọ́n láti fi kó ọrọ̀ ajé wa wọ́n ń lò wọ́n láti fi kó láti fi wọ́n kó góòdù wa láti fi wọ́n máa kó ọrọ̀ ajé wa àwọn ọba tẹ́ ń wò yẹn gan they are the most corrupt people ní ilẹ̀ yẹn corruption wọn ó ju tìjọba lọ láwọn ọba tẹ́ ń wò yẹn ebi lẹ́nujọ́ mẹ́ta ìlà rọ́bà kan tó sọ pé òun pàṣẹ ń sìn òun fún ẹ ní citizenship àwọn Fúlàní pé náà ń sìn o ẹ̀yin náà wà lára àwọn tó máa joyè ń bí abẹ́ẹ̀ rí ni ṣebí ọba kan ọba yẹ̀bùyẹ̀bù aládé apẹ̀rẹ̀ kan nìyẹn àbẹ́ẹ̀rí gbogbo ṣe ń pa kínní ṣé àgbẹ̀ mo ṣe fídíò kan mo ní ọba Ìwó mo ló ní àwọn group mo ló ní group àwọn
Islamic ọba tí wọ́n jọ ń terrorize ilẹ̀ Kóòtù Òjìrè ń bẹ̀ yẹn, pé wọ́n wà lórí group láwọn ọba tí ọba Olúwo bá ń gbowó lọ́wọ́ emir. Ṣé mo pé mo sọ̀rọ̀ yẹn? Mo wá sọ lórí group yẹn, mo ní àwọn ọba yẹn mi ní dárúkọ wọn, mo ní láìpẹ́ láì jìnnà ẹ máa rí wọn, ẹ lọ wo fídíò mi yẹn, mo sọ ń bẹ̀ náà. Ṣé ẹ rí wọn ni? Ebi ọba eléyìí tó sọ̀rọ̀ pé òun fi Fúlàní jẹ yẹn, pé òun fún Fúlàní ní citizenship nílùú, ṣé kò ti yé yín ni? Ẹ ti mọ̀ pé ọmọ Olúwo ni. Olúwo ni òní ẹ̀dì wọn. Gbogbo ilẹ̀ Kóòtù Òjìrè, most of ọba tó wà ńbẹ̀ wọ́n ti pín sí méjì. Àwọn kan mùsùlùmí tó ń fẹ́ gba owó Saudi ni, tí wọ́n ń gbowó lọ́wọ́ Sàtánì Ṣókótó. Ṣáwọn yẹn la wá fẹ́ pè lọ́ba? Ṣáwọn ọba tó ṣílẹ̀kùn fún àwọn àlejò láti wá máa pa wá, ṣáwọn yẹn lọ́ba? Ṣáwọn yẹn lọ́ba? Ṣáwọn yẹn lọ́ba? So ẹ̀yin èèyàn mi, láì jẹ́ wípé èmi àti yín àjọ múra, a ti gbé sọ́kọ̀ pé kíní yìí o, tó bá di wòrò sí wòrò a máa dúró, tó bá di wòrò sí wòrò a máa dúró. Tó wà ń bẹ ojú yẹn lọ o. Tẹ́ ẹ bá sọ pé ẹ sì dúró ní dúró pé ọmọ olódòdẹ, ọmọ kìnnì kan, olódòdẹ kankan, olódòdẹ ò ràn yín o. Everybody wọn tẹ́ ẹ̀ wo yẹn, awo ọ̀dájú everybody wọ́n ṣe o. Òkùnkùn ò dẹ̀ fẹ́ràn ìmọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń kígbe orókè ń kígbe tẹ́bi ń pa yín yẹn, that is the ìtàn fi ń dá gbogbo nǹkan tó gbà padà nìyẹn o. Ìtàn fi ń sùn ẹ̀jẹ̀ wọn nìyẹn o. Bẹ́ẹ̀ jẹ́ ṣe ń sùn lọ́tún sùn lósì, ẹ lọ ka iye òkú, ẹ lọ ka iye àwọn èèyàn tó ti kú nínú ìjọba Tinubu, ẹ lọ ka ilé tó ti kú nígbà ìjọba Buhari, ẹ rí pé ti Buhari gan tí ó ń ṣẹ́jú nígbà tí Dìmánà yìí ni. So tẹ́ ẹ bá wá fẹ́ kí gbogbo nǹkan wọ̀nyí ó stop, kò ju pé ká di ìjàngbara wa ìmú gidi gan. Wọ́n gbé bàbá wa Adésínà sí, a sì wà lẹ́nu ẹ̀, a sì ń dúró ká mọ kí ló ṣẹlẹ̀. Ó ti yé, a sì ń dúró pé ká mọ kí ló ṣẹlẹ̀ ká tó mọ bá ṣe máa bẹ̀ sí ní react lórí ọ̀rọ̀ yẹn. So ẹ̀yin ọmọ ìyá mi, ó wà lórí gúrùpù kan, ó wà lórí kíní kan, jọ lọ máa dira. Because sórí má wò ó níwò pé àwọn tó gbalẹ̀ lọ́wọ́ Òṣòkí wọn ò lè padà wá sí ọjọ́ táwa gbalẹ̀ lọ́wọ́ ẹ o. Àwọn olóṣèlú yìí wọ́n fẹ́ pín ìgbésí ayé, ilé ayé yẹn, gbogbo ilẹ̀ tó ń pè ní ilẹ̀ Yorùbá yẹn wọ́n fẹ́ pín mọ́wọ́ ni o. Kó jẹ́ pé ibi kékeré kan ṣáná máa fún ẹ kí wà àti fámìlì ẹ máa manage. Ó ti yé, gbogbo ilẹ̀ tó ń dẹ̀ ń gbà ẹ̀ tó bá yẹ pé bọ́ ṣe ń gbà ni wọ́n fi ń dá factory, tó fi ń dá ilé iṣẹ́ sílẹ̀ táwọn èèyàn ríṣẹ́, à á mọ̀ pé ya wọ́n ń gbà láti fi pé káwọn ọmọ wa ó ṣoríire ni. Wọ́n ń gbà fúnra wọn, wọ́n á kó ṣẹ́nà síbẹ̀, wọ́n á kó góòdù, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á tà á, oríṣiríṣi náà ṣe ń bẹ̀. So fúdìí èyí, ẹ̀yin ọmọ ìyá mi, mo gbà yín nímọ̀ràn, ẹ má jáwọ́ ẹ̀yìn níbi tá a dé dúró yìí. Ṣé níbi tá a dé dúró lórí ọ̀rọ̀ Oòduà Nation yìí, ẹ má jáwọ́ ẹ̀yìn. Olóyè ọmọ Adéyẹmọ ní ètò ààbò, pé bí ètò ààbò ṣe máa ṣe, ó lọ sí gbogbo ọ̀dọ̀ ọba. Bí bá ṣe ń sọ̀rọ̀ àti rí green light kankan lọ́dọ̀ àwọn ọba. Kọ́ tiẹ̀ sọ pé green light lélẹ̀ ó dá o, báyìí bàbá la fẹ́ ṣe, everybody ṣe. Èmi náà dẹ̀ mọ̀, kì í ṣe bí àwọn ọba yẹn, ẹbí wọn dẹ̀ tún ni. Ẹnu wọn ò kò. Àwọn kan ti tọ̀ ní Ọ̀fífẹ̀, àwọn kan ti bàbá wo ní Ṣàngó. Gbogbo ẹ̀kọ́ dàrú, àwọn kan náà ti Olúwo of Ìwó, táwọn yẹn tún jẹ́ Islamic ọba tí wọ́n wé láwàní. Àwọn kan nìyẹn. Ṣùgbọ́n tèmi àti yín bá fọwọ́sowọ́pọ̀ tá bá jọ gba Oòduà Nation yìí, a máa tún gbogbo ẹ̀ ṣe dáadáa. Àwọn ọba wa tó bá ṣe lè ta nífẹ̀ẹ́ pé ó wù wá káwọn ọba wà lórí àpèrè, àtàdẹ̀mọ̀ pé àwọn ọba máa wà ń bẹ̀. So wọ́n á ní àṣẹ, gbogbo nǹkan tó máa fi pàṣẹ ìlú wọ́n á ní. Gbogbo nǹkan á tòrò. Ẹ̀yin tẹ́ ń wáṣẹ́ ẹ̀ríṣẹ́, ẹ̀yin tẹ́ ń wò níwò pé ẹ nídìí ìrànlọ́wọ́, ẹ máa gbà ìrànlọ́wọ́. Everything á wà okay. Iná tí President Bola Ahmed Tinubu promise yín, no matter how, you must get electricity, you must have electricity. Electricity ọ̀hún dà, níbo ló wà? Níbo lẹ electricity yẹn wà dísìn? Ẹ wo bí solar ṣe gbayé kan, ẹ wo bí gáàsì ṣe ń pa àwọn èèyàn. Ẹ wo bí gáàsì ṣe ń pa àwọn èèyàn nílùú yẹn ń bẹ̀ yẹn, tó ṣe ń jó àwọn èèyàn látàrí pé kò síná. Tíná bá wà, wàá lo electric stove. Wàá lo electric stove. Wàá lò, wàá fi dáná, wàá fi ṣe everything. Gas cooker everybody ń lò ń sìn.
láìsí ná sólà ní everybody lò sí ẹlòmíì lè wà lẹ́sìn ká pé odidi ọjọ́ mẹ́ta kó má kí fóònù ẹ̀ má lọ tó bá máa pè báyà ní kò sí náà ni lòun ò fi charge fóònù kọ́ múná débẹ̀ òun máa dàgbà tó pẹ́ celebrate Christmas ni iná ti dé olúwa àwọn irú àyà tẹ̀ máa fò sókè tá a ṣe 1 hour péré ni Nàìjíríà láti rí pé wọ́n máa múná ebè kan dé lọ́jọ́ mẹ́ta then àwọn ìlú àwọn àdúgbò míì ọjọ́ mẹ́ta táwa níná yẹn àwọn ò ní níná tó bá tuntun mú lọ lọ́dọ̀ wa lọ́jọ́ mẹ́ta àwọn tí ò tún níná yẹn wá tún fún wọn níná ọjọ́ mẹ́ta ṣé ìgbésí ayé nìyẹn ṣé ìgbésí ayé nìyẹn tí mò ń lo ìbá kú ń ṣe mo mọ̀ pé iná ti tán ni máa lọ ra ná màá tún fi síbẹ̀ èmi mò ń control iná mi fún ara mi n bá fẹ́ pa èmi ni màá pa n bá fẹ́ tán èmi ni màá tán. So tẹ́yìmí àti yín bá lè jọ fọwọ́sowọ́pọ̀ tí ò sún wa tí ò rẹ̀ wá nínú ìrìn àjò yìí a máa tanná gbogbo nǹkan máa ṣe dáadáa fún wa ìgbésí ayé wa nítumọ̀ ọmọ aládé ni wá gbogbo nǹkan tá a ní sílé ó tó ṣe ìgbésí ayé tó yẹ pé ìrandíran ọmọ wo ò ní tòṣì ṣe bóun làwọn Fúlàní bá wa ń dùn mọ́wọ́ yìí ṣe bóun làwọn Fúlàní tó ń dùn mọ́ wa lọ́wọ́ yìí ṣe bóun náà ń dùn mọ́ wa lọ́wọ́ yìí ẹ̀yin èèyàn wa ẹ já dìde o ẹ já dìde ẹ jẹ́ ká mọ̀ wípé ohun tó ń bọ̀ yìí 2027 election yìí a gbọ́dọ̀ gbà kó tiẹ̀ wáyé rárá torí pé tó bá wáyé ewu ńlá ló máa tún jẹ́ fáwọn ọmọ wa lẹ́yìn wa ọ̀la so ẹ já gbáradì àwa dẹ̀ mọ̀ kókó tó tó àsìkò yẹn Olódùmarè á gba orílẹ̀-èdè wa fún wa bẹ́ẹ̀ nítorí pé bákan méjì la dálé ayé bàbá ṣe ń rò sọ́tọ̀ a gbọ́dọ̀ máa rò sósì káwa máa plan fún méjèèjì so òun ló dífá fọ̀rọ̀ tí mò ń sọ yìí ó ṣeéṣe ká gbà á kó tó di 2027 yẹn tó bá dẹ̀ ṣeéṣe tó wáyé pé 2027 yẹn náà máa wáyé ṣùgbọ́n ká tún plan ká make sure ṣe bí olóṣèlè ní Cameroon abẹ́ ẹ̀gbọ́n ní Cameroon pé election tí wọ́n ṣe wọ́n dàrú àwọn Ambazonia tí wọ́n fọ́ everywhere fìbọn já orí já imú everybody wọ́n bà gbogbo ẹ̀jẹ̀ kò ṣẹlẹ̀ election ward ní Cameroon sìn gẹ́gẹ́ bá a ṣe gbọ́ abẹ́ ẹ̀gbọ́n ni àwọn guys kan náà wà tó ń pè l'Ambazonia táwọn náà sọ pé wọ́n fẹ́ kúrò lára Cameroon abẹ́ ẹ̀ tí ì gbọ́ ni tẹ́ ẹ̀ bá tí ì gbọ́ mo sọ fún yín ìjà yẹn ń lọ lọ́wọ́ àwọn gan náà dúró níbi tí Áfíríkà tó ń dẹ́ǹsì dé tó rí wọn kú ìjẹ́ mọ̀ pé Donald Trump ti ń bá wọn sọ̀rọ̀ pé ó dáa pé nǹkan ọrọ̀ ajé wọn pé òun máa gbà á pé òun máa wá kó àwọn lẹ́ṣọ́ àwọn jagunjagun láti wá dojúkọ Ambazonia ìjẹ́ mọ̀ pé ìjọba wọn ń negotiate pẹ̀lú ẹ̀ pé òun máa kó gbogbo àlùmọ́nì fún wọn láti wá dojúkọ Ambazonia ìjẹ́ gbọ́ ìròyìn yẹn jáde báyà ìjẹ́ tàbí last week mo ka ìròyìn yẹn níbi tí Áfíríkà níbi tí olè àti jìbìtì kò sí nǹkan táwọn gáìsì yóò ní ṣe láti make sure pé wọ́n kó yín lẹ́rú láti make sure pé ìjẹkújẹ tó ń jẹ yẹn ó ń continue kò sí nǹkan tí wọ́n ò ní ṣe kò sí ọ̀nà tí wọ́n ò ní gbà nǹkan tó tí yẹn sọ fún wa nìyẹn Donald Trump ní láti máa bá wọn sọ̀rọ̀ pé òkè ó dáa òun máa kó kinní òun máa ká àwọn ọmọ ogun wá láti wá bá yín dojú ìjà kọ àwọn Ambazonia tó ń disturb yín ṣùgbọ́n nǹkan ọrọ̀ ajé yín o bíi góòlù bíi everything bíi gbogbo nǹkan o ẹ máa kó fún wọn wọ́n ní Cameroon president yẹn accept pé no problem pé kọ́ jọ kọ́ máa bọ̀ so eléyìí ló jẹ́ kémi èyí yẹn nígbà tí mo tún rí mo tún jókòó mo wá rí pé àròlé o gbọ́dọ̀ sinmi mi gbọ́dọ̀ ṣàárẹ̀ lórí ìjàngbara yìí mo gbọ́dọ̀ continue because ìyẹn jẹ́ ó yé mi pé kò sí nǹkan tí àwọn olórí burúkú politician wa yóò ní ṣe láti make sure pé wọ́n keep wa sínú ẹrú yẹn sínú oko ẹrú yẹn ká máa jìyà yẹn lọ kò sí nǹkan tí wọn ò lè ṣe kò sọ́nà tí wọn ò lè gbà wọ́n á lo ọba fún wa wọ́n á lo joyè fún wa wọ́n á lo àwọn pásítọ̀ wa fún wa láti make sure pé inú ẹrú yẹn o àrìmẹ́ síbẹ̀ káwọn lè máa jẹ lọ tí wọn. torí wọ́n máa fi òkèlè kọ̀ọ̀kan sí wọn lẹ́nu ọba lanu ẹ̀ ó yá gba tiẹ̀ ìjòyè lanu ẹ̀ gba tiẹ̀ ó yá pásítọ̀ ìwọ náà lanu ẹ̀ gba tiẹ̀ bó ṣe máa ṣe fún wa nìyẹn torí pásítọ̀ wa máa dìde tó máa sọ fún wa pé ó yẹ ẹ dìde ẹ gbàdúrà fún Nàìjíríà kí pásítọ̀ kan ṣe máa sọ ká gbàdúrà fún Nàìjíríà níbi tá a dé dúró yìí ẹ rí pé scam ni ó yẹ kẹ́ ẹ yẹ pásítọ̀ yẹn wò ó yẹ kẹ́ ẹ mọ̀ pé òun náà ń bẹ lára wọn kí pásítọ̀ kan sọ pé a máa gba 21 days fasting and prayer láti ọdún wo ni so tí mo fi sọ pé wọ́n á lo pásítọ̀ wọ́n á lo ìjòyè wọ́n á lo ọmọ wọ́n á lo ẹni tó súnmọ́ ẹ wọ́n á lò fún ẹ láti make sure pé ìwọ tó ń pariwo tó fẹ́ pariwo wọn síta yẹn wọ́n á make sure pé wọ́n shut up ẹ. So a ti mọ̀ ìjàngbara yìí ó ti yé mi dáadáa ó yé mi gidi gan
àdúrà ni mo kàn ń gbà fọ́lọ́run kó fún mi ní okun àtagbára láti tún máa make sure pé kò rẹ̀ mí kò sún mi ká máa pariwo yẹn lọ títí di àsìkò tí orílẹ̀-èdè yìí máa fi wá sí ìmúṣẹ because a ti rí kò sí ọ̀nàkọnà táwọn ará bíbá rí nírí pé wọ́n fẹ́ gbà láti bà tẹ everybody jẹ́ wọ́n á gbà wọ́n á lò ó tó bá rí pé ọba ló next sí ẹ wọ́n á lo ọba tó bá rí pé ọ̀rẹ́ ẹ ló súnmọ́ ẹ tó lè sáré silent ẹ wọ́n á lò ó tó bá rí pé ìyá tó bí ẹ nínú gangan tó bí ẹ jáde nínú gangan ló súnmọ́ ẹ tó ń gbọ́rọ̀ sí lẹ́nu wọ́n á lò yá ẹ fún ẹ níbi táwọn gáìsì tán desperate sí tán desperate dé lórí gbogbo nǹkan ọrọ̀ ajé wa tí wọ́n ń kó àti bọ́n ṣe ń lu agbára lé wa lórí ọmọ Tinubu àìmọye ìgbà ló lọ ṣe ọjọ́ ìbí ní north tó kó gbogbo kan lọ ní north ó fún wọn lóúnjẹ lọ́hùn nílẹ̀ kóòtù òjìrè ń bí nílẹ̀ Yorùbá kò sí lè tó ṣe ń bẹ̀ oúnjẹ ló kó wọn lọ fún wọn ní north bẹ̀tì ní lọ́dọ̀ tí wọ́n ti eléyìí tó fẹ́ celebrate ẹ̀ sí tí ò lọ Miami tí ò lọ sí Beckham tí ò lọ ṣe ní UK lọ ṣe lamẹ́ríkà tó fẹ́ ṣe nílẹ̀ Nàìjíríà sí Bíbélì ló fẹ́ pín fáwọn elébi àwọn tẹ́bi ń pa ó fẹ́ pín bẹ́ẹ̀lì fún ọ eléyìí tó fẹ́ ṣe nílẹ̀ Yorùbá nìyẹn o ṣùgbọ́n òun àti bàbá ẹ̀ àpò ráìsì àpò dọ̀ọ́ ráìsì àpò àwọn ọmọ Yorùbá wa gan mi ìmọ̀ kan tó ràn pẹ̀lú wa ìgbà tí Tinubu náà campaign pé ó fẹ́ wọlé àpò dọ̀ọ́ ráìsì àpò ẹ̀wà bó ṣe gbogbo ẹ̀ lọ sí Kánò nìyẹn tó kó lọ sí Sókótó kó lọ sẹ́gbẹ́ kò sílẹ̀ tó gbé sílẹ̀ Yorùbá o àwọn bàbá wa tọkàn ń ṣe lókàn tíìpù wọn lówó tiẹ̀ ó yá ìwọ gbowó eléyìí owó tó mọ̀ pé láàrin ọjọ́ bíi mẹ́ta owó yẹn á fọ́ bí wọn ọ̀nà tó ń fún ara ẹ̀ disappear owó tí ò ń ṣòwò gidi so wọ́n mọ nǹkan tó ń ṣe bó bá gbé 50 million fún ẹ 50 million yẹn láàrin ọjọ́ méjì owó yẹn á disappear o ò ní mọ̀ bó ṣe ná láwọn bàbá yẹn gbogbo owó tó ń gbà wọn náà kí ni wọ́n fi ṣe Fúlàní dé wọn ò lè fi ra ordinary toy gun fáwọn ẹlẹ́ṣọ́ ààbò nílùú wọn bẹ̀ yẹn pé a empower yín pẹ̀lú owó tó ń gbà yẹn kí ló ń fowó ọ̀hún ṣe wọ́n fi ń kó nǹkan ayé jọ nǹkan tó máa fi ilẹ̀ tí ò ní wúlò tó yẹ pé at the end of the day máa bẹ̀rẹ̀ sí ní máa gbé wọn ṣépè níbi tó kú sí ni pé ayé wọn ò ní sunwọ̀n wọn ní kíní kan ọba kíní kan ayé ọba yẹn ò ní ayé ẹ̀ máa wó dànù ibi tó bá wà ní èyí tó ń fowó wọn ṣe nìyẹn wọn ò fowó wọn ra iyì wọn ò fi ṣe nǹkan sílùú èyí tó dẹ̀ ń kọ́lé kiri tó kò tẹ́ kiri tó kọ́ gbogbo ẹ̀ kiri tó kọ́ gbogbo ẹ̀ kiri òun náà ń ṣe tó ṣe òun náà politician lòun náà mọ nǹkan tó fi ń ṣe ó mọ nǹkan tó ń ṣe owó tí ó tiẹ̀ náà ló fi ń ṣe gbogbo nǹkan wọ̀nyẹn àbẹ́ẹ̀rí wọ́n pa èèyàn ẹ máa wò pé àwọn gáìsì wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Kwara State gọ́vnà Abdulaziz Abdulrahman wọ́n ló gbé 40 billion lẹ̀ pé ó gbé fáwọn tí wọ́n pa àwọn èèyàn ẹ̀ ẹjọ́ sà ṣé ìyẹn ló tán ìṣòro Kwara owó tí 40 million yẹn ń bo ló wà tẹ́lẹ̀ nígbà tí wọ́n ti kọ́kọ́ gbọ́ pé wọ́n tú òrékè ṣé 40 million yìí ò lè dáàbò bo gbogbo ìlú ṣùgbọ́n ó gbé fáwọn tó ti pa ń sìn tó bá tún gbọ́ pé wọ́n tó pa ẹlòmíì wọ́n á tún gbówó míì sílẹ̀ wọ́n fowó yẹn ra ẹ̀jẹ̀ yẹn wọ́n fi ń ra ẹ̀jẹ̀ yẹn padà sínú ibi tó ti gbàgbára so gbogbo nǹkan tó ń ṣe yìí làwa ti rí tá a fi ń pariwo sí yín ẹ̀yin èèyàn wa pé ẹjẹ́ agbórí wa kúrò lábẹ́ ìdè àti àdánù àti òfò táwọn politician yìí fọwọ́ ara wọn gbà níbi tó ti ń gbà tó ń gbé jáde òun la ṣe ń pariwo pé ẹjẹ́ kúrò lábẹ́ gbogbo nọ́nsẹ̀nsì gbogbo àjàǹká ìwà orí burúkú tí gbogbo àwọn gáìsì lọ ń fagbára ń gbà lórí agbára tó fẹ́ tí ì ṣe àwọn olótọ́ sí tí ò lè ever tọ́ sí wọn ṣùgbọ́n tí wọ́n ṣe kíni tí wọ́n fi agbára ń gbà ṣe bóun ni gbogbo àjálù tẹ́ ń wò tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì òun la ṣe ń sọ fún pé ẹjá gborí wa kúrò ńbẹ̀ ẹjá kúrò ńbẹ̀ torí pé gbogbo nǹkan tẹ́ ń wò yìí gbogbo àwọn ìjòyè gbogbo wọn tẹ́ ń wò yẹn àwọn gan mọ̀ pé wọ́n ní gbèdéke ọjọ́ kan ṣùgbọ́n ta ló fẹ́ fún wọn ní gbèdéke yẹn wọ́n mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yìí ó ní gbèdéke ọjọ́ kan tó gbogbo ẹ̀ máa stop fúnra wọn mọ̀ kódà olóṣèlú mọ̀ ṣùgbọ́n àwọn wo ló fẹ́ dìde láti fún gbèdéke yẹn àwa yìí ni èmi àti ìrẹ́ yìí ni tá a kọ ìyà because a ti rí bó ṣe ń rí a tó fẹ́ gbélé ọwọ́ àwọn ọmọ èmi àti ẹ̀yin ni a gbọ́dọ̀ dìde owó ló lè fi jà ní fowó jà torí wọ́n mọ̀ pé Yorùbá nation wọ́n mọ̀ pé a lówó lọ́wọ́ wọ́n mọ̀ pé tá a bá nídìí nǹkan aṣẹ̀ máa táàkì ara wa Olódùmarè á dẹ̀ máa bùkún wa lórí ẹ̀ Ọlọ́run á dẹ̀ máa pèsè fún wa tá a fi máa délẹ̀ lérí wa ọba mi Èdùmàrè á dúró tì wá tá a fi máa délẹ̀ lérí wa so ẹ má jò sún ẹ má jò rẹ̀ wá o ẹ̀yin ọmọ aládé
ẹ má jò sún wa, ẹ má jò rẹ̀ wá o ẹ̀yin ọmọ aládé. Ẹ wo Biafra, ẹ wo bọ́n ṣe ń ṣe wọ́n, ẹ wo bọ́n ṣe ṣe, ìyẹn ò kàn àwa o, ìyẹn ò kàn àwa. Ibi tá à ń lọ ni kẹjá kọjú sí. Kò ẹgbẹgbẹ̀rún wọn ò lè dá Yorùbá nation, wọn ò lè dá Oòduà nation dúró. Ẹgbẹgbẹ̀rún wọn ò lè dá dúró. Ní tá à ń sọ yìí máa wáyé. Ṣèbó ti dọ́dọ̀ wọn, gbogbo wọn ti ń pariwo ẹ̀ ń sìn. Bóyá òun náà dẹ̀ mú bàbá wa Adésínà sí àti ìmọ̀. Tó bá pé òun náà mú bàbá Adésínà sí àámọ̀, tó àsìkò yẹn bá tó, á dẹ̀ tó sọ nǹkan tó máa ṣẹlẹ̀ tásìkò yẹn bá tó. So àwọn gáìsì wọ́n mọ̀ dáadáa pé gbogbo nǹkan tó ń ṣe yìí ó máa dópin lọ́jọ́ kan. Ó dópin láwọn ìlú kọ̀ọ̀kan tí ológun gbàjọba tí wọ́n táyé wọn dẹ̀ dá ń bẹ̀. Ṣùgbọ́n ológun ò ní gba eléyìí. Torí pé ológun tó bá máa gbà yẹn bandit náà ló tún máa jẹ́. Fúlàní ni torí wọ́n ti deploy wọn sínú kinní. Wọ́n ti repeater Boko Haram ló wà nù army. So àwọn ló fẹ́ gbà bandit ni Fúlàní ni. So tó bá di pé ológun gbàjọba ní Nàìjíríà ń sìn, wọ́n á kú finish everything. Gbogbo Yorùbá náà máa padà nù tán. Wọ́n máa pa everybody dànù tán ni. So kò sí pé bóyá ológun kan fẹ́ gbàjọba, àwa ò ní gbà yẹn. Àwa yìí la máa gba ìjọba yẹn. Tá dẹ̀ máa ṣe ìjọba nínú Oòduà nation wa. Lágbára Elédùmarè kí Olódùmarè máa bá wa fàṣẹ sí. So pé bóyá a máa sùn, a máa wò yín ìran. Ẹ̀yin olóṣèlú àní wò yín ìran. Tó bá yẹ pé ẹ mọ̀ ń sìn, àsìkò tẹ́ ẹ wà yìí gan, Olódùmarè ń sọ fún yín pé kẹ́ ẹ fi ronúpìwàdà ni nítorí ìdájọ́ ń bọ̀ lórí yín láìpẹ́ yìí. Gbogbo nǹkan tẹ́ ẹ kó jọ, tẹ́ ẹ gbà pé ẹ kó jọ, ẹ fi gbogbo ìgbésí ayé yín kó jọ. Gbogbo ẹ máa ìmíì nínú yín fọ́tò ló ti máa rí tásìkò yẹn bá kọ̀ wò nú fọ́tò ni pé èmi dẹ̀rẹ̀ ń gbà kan o. Ìwọ́n sọ náà ó dà pé bàbá mi olóyè Adéyẹmọ sọ̀rọ̀ yẹn. Ó ní àwọn ṣé àwọn local government chairman kan tó ti jẹ chairman rí, tó ti jẹ kinní rí, pé tó ń ṣe tó hùwà búburú, pé wọ́n padà ń pè, wọ́n fi ń pàtàn léni nítorí pé gbogbo èpè táwọn abiyamọ gbé wọn ṣẹ́ ó padà ṣẹ lórí wọn. Wọ́n padà dẹni ẹni tó ń tọrọ jẹ ni. Bàbá sọ nínú ẹ̀yin gọ́vnọ̀ míì inú àwòrán ẹkọ̀ máa ṣe ìṣìbá fọ́tò yẹn tí ò tí ì jó ni o, tí ò tí ì jó mọ́lé. Bóyá ìgbà tílé yẹn bọ́ǹbù fọ́tò yẹn ó fly out láti pé kí Ọlọ́run fẹ́ fi yẹn ṣe bí kinní fún yín kẹ́ lè máa fi wò ó pé ìgbà kan ni àwọn gáìsì ń bá yín sọ̀rọ̀ pé kẹtúlé ayé ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ dájú, tẹ́ ẹ gbà pé torí pé kì í ṣe ẹ̀yin nìkan, pé ẹ pọ̀ dáadáa kó tó dọ́dọ̀ gbogbo àwọn yẹn, kó tó dọ́dọ̀ yín ọ̀nà á jìn. Bẹ́ẹ̀ dẹ̀ tí ìdájọ́ ẹ̀ bá máa dé pì lẹ́ẹ̀kan ló máa dé, á dé sórí everybody yín ni. So it's better ń sìn kẹ́ ẹ ṣe tó tọ́, kẹ́ ẹ ṣe tó yẹ, because gbogbo ilẹ̀ ẹ máa wò nínú àwòrán ni. Inú àwòrán lẹ máa wò. Ó ti yé yín. Ẹ gbé torchlight lọ́wọ́, iná á bọ́ jáde nínú torchlight yín. Á jáde torchlight ẹ bá mú dání báyìí nígbà tí ìdájọ́ ẹ bá dé. Ibi tẹ́ bá torchlight iná máa jáde nínú torchlight yẹn, bá mọ́tò ló wà bẹ́ẹ̀ àjọ gbogbo ẹ̀ dànù. Ẹni dúkìá tẹ́ bá ní ń bẹ̀, ibi tí torchlight yẹn bá ti ná onú ẹ̀ bá ti jábọ́, ó máa bomb everything ni tásìkò yẹn bá tó fún yín. Because ẹ ti bà ayé jẹ́, ẹ ti bọ̀run ṣe jẹ́, ẹ ti rán ọ̀kẹ́ àìmọye ènìyàn lọ sọ́run àpàpàǹdodo látàrí owó wa tó wà lọ́wọ́ yín tó yẹ kẹ́ ẹ fi pèsè ààbò, tẹ́ ẹ̀ ń kó jẹ, tẹ́ ẹ̀ ń kó mì, tẹ́ ẹ̀ ná ní àwọn èèyàn. Ebi ń pa àwọn èèyàn, ẹlòmíín fi kùkúmbà ó fi ń ṣe ọbẹ̀ ráìsì. Ìyá yẹn pariwo olóò ti jẹ ráìsì mọ́ sí ọdún ti lù. Àwọn èèyàn tí ò pé 70 wọ́n dàbí 120, ẹnu wọn á ti papò, ojú á ti papò, gbogbo àti ṣe láì róúnjẹ gidi jẹ. Àwọn èèyàn kú sí hospital, kò sí facility, kò sẹ́ni tí ń bẹ̀. Àwọn èèyàn kú sí hospital, ẹlòmíì àlóyún báyìí, oyún àga gìgìlì báyìí, dókítà ní kó gbé lẹ̀ láì jẹ́ pé wọ́n lọ wóye báyìí wá wọn ní attend sí. Ibi tó jókòó sí yẹn ló máa kú sí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yín èèyàn mi? So ìdí nìyẹn tá fi sọ fún yín. Ìdí nìyẹn tá fi sọ fún yín wípé kẹ́ ẹ ṣe nọ́mà kásìkò kó tó dé, kẹ́ ẹ ṣe nọ́mà kásìkò yẹn tó tó. So ẹ̀yin yẹn wá, ẹ jẹ́ kí gbogbo ó gbáradì, ẹ jẹ́ ká dira dáadáa. 2027 election yẹn ó máa ní agbára, kọ́kọ́ gbọ́gbọ́n máa kán sí. Àwọn tọ́ọ̀gì gbogbo àwọn tọ́ọ̀gì tẹ́rí tí wọ́n gbélé ọlá fún, tó gbélé àwo fún, tó gbé gbogbo kíní, gbogbo wọn máa tún dúró bíi tọ́ọ̀gì ni, tó máa ó kákún, wọn máa gbébọn, gbé gbogbo nǹkan dání lásìkò yẹn.
táwọn náà tún fẹ́ jà pé gbogbo nǹkan tí wọ́n kó jọ kó má bọ́ lọ́wọ́ wọn gbogbo yín lágbára dẹ́dà ṣẹ̀dá Ọlọ́run tó fomi ṣẹ́gun ọmọ ogun Fáráò gbogbo yín dọ̀lẹ́ máa ṣègbé lásìkò yẹn Ọlọ́run á fomi pa gbogbo yín rẹ́ torí pé ara ń ní àwọn èèyàn ẹ̀dẹ̀ tó ń pa á kún ìṣòro yẹn so ẹ̀yin èèyàn mi ẹja lọ gbáradì o àwọn free Nnamdi Kanu free kínní kò sígbà tí Biafra nation ní wáyé Tinubu ìbáwò ẹ kó pa gbogbo àwọn tó ń pè ṣe ESN kó máa lọ sí Amẹ́ríkà wọ́n wà ńbẹ̀ lọ sí London Biafra wà ńbẹ̀ ìlú tí mo wà wọ́n yapa kó pa gbogbo wọn tán àwọn kan á tún dìde wọ́n á tún dìde láti tún máa jà so àwa Oòduà nation náà ò lè stop wa kò sí agbára yẹn ò lè stop wa torí ohun tó Olódùmarè ti gbé kalẹ̀ ni èyí tó Olódùmarè dẹ̀ ti lọ́wọ́ sí ni ìyà yìí pọ̀ fáwọn èèyàn wa nílé ìyà yìí pọ̀ ẹlòmíì ti send owó látòkè òkun ó ti send ó ti sún àwọn èèyàn ò lè lọ lé wọn ò lè lọ lé bandit lọ́tùn lósì ni ọmọ ìyá èèyàn ga tó tọ̀ka èèyàn pé òun nìyẹn lọ gbé ó ṣẹ̀dí láti lóyìnbó ni ẹ lọ gbé torí ebi ń pa ó bìlì pé tó bá gbé náà owó tó bá ṣe wọ́n á fún un ní díẹ̀ ńbẹ̀ ṣùgbọ́n ẹ má pa àwọ̀ ẹ̀kọ́ gbé ní bó ṣe ń lọ sìn nìyẹn ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa ẹ̀yin olólùfẹ́ mi a ò ní rí ètò ìjù báyìí lọ ẹ jẹ́ kí gbogbo wa ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká jàjàǹgbara forílẹ̀-èdè wa àwọn tó ń pariwo pé kọ́ má rìlíìsì Nnamdi Kanu àṣàrí tòkùbọ̀ ni wọ́n ṣiṣẹ́ fún wọ́n dẹ̀ gbowó fún wọn ni ìjọba Tinubu ló gbowó fún wọn láti ṣe iṣẹ́ yẹn sọ fún díẹ̀ yìí ẹ̀yin ọmọ Biafra ẹ dìde don't give up ẹ jẹ́ ká tún máa tẹ̀síwájú nínú ìjàǹgbara wa ẹ̀yin èèyàn mi fáǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ wọlé máa fi fídíò tí bí àwọn ará Biafra ṣe ń pariwo pé kó free Nnamdi Kanu wọ́n lọ gbowó fáwọn kan àwọn yẹn wá dìde pé wọ́n wá lọ wọṣọ gbogbo àwọn tí ó ti kú ní south east wọn yẹn tó ti kú ń bẹ̀ wọ́n wá wọṣọ ẹ̀ àtàwọn tó eléyìí tí ò ṣe tó ń parọ́ mọ́ wọn pé àwọn Biafra ló pa gbogbo wọn so fún díẹ̀ yìí ìjọba ò gbọdọ̀ fi wọ́n sílẹ̀ pé wọn ò gbọdọ̀ fi Nnamdi Kanu sílẹ̀ wọ́n jáde wọ́n protest fún owó tí wọ́n gbé fún wọn ṣùgbọ́n èmi mọ̀ ẹgbẹgbẹ̀rún wọn ò lè dá ìjàǹgbara ìdúró wọn ò lè dá dúró wọn ò tó bẹ́ẹ̀ wọn ò lè dá dúró ẹ̀yin èèyàn mi ẹ ṣé mo dúpẹ́ bá mi share ètò yìí o gbogbo ọmọ kóòtù òjire ẹjá dìde ẹjá múra ẹjá gbágbára wọ̀ ẹ má jò sún ẹ má jò rẹ̀ wá ní tó Olódùmarè gbé kalẹ̀ ní a máa ṣe láṣeyè lágbára Elédùà á dẹ̀ dé ilẹ̀ lérí wa ẹ̀yin èèyàn mi ẹ ṣé mo dúpẹ́ ó dàbọ̀ bye bye. Bye bye. You must have a solidarity song now. You sing. No, we don't need any song. Okay. We are not singing. We are not singing. No, the microphone, you didn't put. No, this. No, this one is not microphone. Hello, sir. You are blocking. Madam. Brother, have you started? Okay, start now. Good morning, ladies and gentlemen of the press. We are an organization known as Rescue Ali Igbo. Rescue Ali Igbo is a socio-cultural organization of Nigeria from different backgrounds. Even though we are mostly from the southern part, we also have our members from the north. And we are here this morning to exercise our right to protest and make our intentions known to our elected officials, especially those that are disregarding the pains and suffering of those who've been gruesomely murdered by the IPOB ESN terrorists. And those that are asking for the release, as funny as it is, unconditional release of their leader, Nnamdi Kanu, the fugitive who was brought back to Nigeria to face his charges. And
Some of our politicians, those that are tacitly and openly supporting him, are trying to make this an Igbo affair. We are not going to allow that. We are here to make it known to all Nigerians that we are all in support of justice. Please, IPOB is not Igbo. Nnamdi Kanu, whatever problem he has with the federal government is between him and the federal government. Do not let anyone sell you the narrative that his prosecution is the persecution of the people. We did not send him. If we have anything we want to ask from the government, we have our senators and House of Rep members in the building right behind me. So it's up to them to present whatever grievances we have on the floor of the National Assembly, be it the green or the red chamber. But we won't continue to allow ourselves to be bamboozled or threatened by these criminals. Right now, I want to hand the megaphone to my brother, who also has lost family members, friends, many communities destroyed over the evil activities of these IPOB, ESN, cannibalistic terrorists. My brother. Good morning, members of the press. We have gathered here this morning in grievances, seeing what is going on the social media about some groups of people who are, good morning, members of the press. Good morning. Good morning, members of the press. We have gathered here this morning with grievances and pain. I am from Olu, the epicenter of these atrocities, and I've been affected. As a businessman, my businesses have been run down. If you are in the hospitality business around Olu zone, you will understand that for the past 4 years that businesses are down. People are being killed, relatives, young boys are being brainwashed to go into the bushes in fighting for some sort of agitation. And this is not what Igbos are known for. We are peaceful and law-abiding people. If we have any grievances, we have our representatives. We have members of the House of Federal House of Representatives. We have in the Senate. So we have channels to take our grievances or whatever agitation. Not unknown people. These people do not have any stake in Igbo land. They don't know the pains the people are going through. Our place has been locked down for the past 4 years. Our mothers are being flogged in the marketplace in order to force them to abide to the sit-at-home order given by this IPOB. Our children are being chased in their school places. Visitors no longer come to our place. Businesses are down. So we are in solidarity with each other, with the entire Igbo nation, to say no to this kind of deception. We don't want it anymore. We don't want this kind of deception. Nnamdi Kanu and his IPOB and ES, they do not represent the Igbos. They do not represent the Igbos. The Igbos, the young people, the business society in Igbo land, we are crying out to the federal government. Don't release this young man. Let the rule of law be followed. Let him go through the normal processes. He's not standing for the Igbos. He's not speaking for the Igbos. The Igbos are law-abiding in this country. We do businesses everywhere. His activities has caused pain. He has caused hatred. He has caused a lot of bigotry in our society. This is not what we stand for. Thank you very much. Yeah, thank you. And I'm going to give the megaphone to another person from Osu-Itupa. And for those of you who don't know, Osu-Itupa is one of the desolated places in the southeast. Well, I will let him explain what has been going on over there and how it has affected him personally on his family. My brother, go ahead. All right. Good morning, members of the press. Actually,
why we are here is to seek for justice. All I stand for justice. I'm from Osun local government. Osun local government is a local government that have lost above 6,000 persons. In my own family, I lost 10, 8 of my brothers and 2 of my sisters. My brothers were slaughtered. The video is everywhere. They eat their meat. They use their meat to cook egusi soup. The video is everywhere. How will you feel when you see your brother meat being eaten? That is, people will be eating your brother's meat. How will you feel when you see your brother being slaughtered in a video? How will you feel? This particular video I'm holding here now is my brother. If you can view it, this is how they slaughtered my own brother. And the people are asking of justice I don't know about. If there is anybody who needs justice, it should be me. And so many other people from Osun local government. I am speaking for the entire Anigbo. Those people who fall victims to this, what will I call it? All this criminality. That is what we stand for. Let justice take its course. That is what I have to say for that. Sorry, my brother. Sorry, my brother. You see, for you politicians that want Nnamdi Kanu out, we know the reason you want him out is because none of you have legacy projects to present to your people. Any Naya Baribe, you hold that nation when ex-president Muhammadu Buhari said IPOB is a dot in a circle, and you are still calling for the release of the criminal, the bastard responsible for the. We have no respect for any of you scumbags, because you want to be confusing those back home with a non-existent Bia fraud. Yes, it's a fraud. I challenge the journalists to go do their due diligence. Go investigate the registration of IPOB at the UK Companies House. It's registered as IPOB Worldwide Limited. Ask yourself, what sort of a secessionist organization is registered as a private business? You can fact check me on this. Then, after promising them that he must deliver them Biafra, and I quote, if I don't give you Biafra by the end of 2020, know that I was not sent by Elohim. This is Nnamdi Kanu's broadcast. And 2020, we held him to account, trying to point out to the moronic fools following him that he did not deliver his Biafra. Next thing, he unleashed ESN. There is no evil they've not committed. They are raping old women, a woman as old as 74. And shame on the religious leaders in the southeast. We hear you moan about the killing of Christians. 99.9% of Igbos are Christians. Thousands of them, Boko Haram, in their entire existence, have not killed enough Christians like what these people have killed in 5 local government areas alone in Igbo land. And you are here crying whenever something happens in Plateau State, in anywhere, and we are calling out Peter Obi, our brother. You couldn't even use your platform. You've not even visited Okigwe, but you visited Benue multiple times. You've visited Edo State multiple times. You've visited everywhere anything happens. Southern Kaduna multiple times. Try visit Okigwe. No. Visit Orumba North in your own local government, in your own state. Visit Orumba South in your own state. Visit Ihiala in your own state. Visit the areas affected in your own state. We don't want to go to towns because we won't live here if we start mentioning the towns. That's why I'm mentioning the LGAs. If not, everyone knows that Lilu is just beginning to come back to life. Ihiala is gone. Okija is gone. Uli is gone. Mbosi is gone. Itenansa is gone. Asia is gone. Osumo is gone. And no one is saying anything about it. You people want us to keep quiet while you demand the release, so-called unconditional release of the man responsible. Well, I hope the whole Nigeria is hearing us. I hope the entire population is hearing us. And we beg President Bola Ahmed Tinubu, Asiwaju the Jagaban, please, please, do not fail us. Do not fail Nigerians. And above all,
Do not fail Ndigbo. Do not buy into their blackmail. The governors, anybody, any minister that approaches you with anything, semblance of releasing Nnamdi Kanu, fire that person and have the person investigated. They are the people behind this. We are not going to allow this. They are killing innocent people. When it started, they were shouting Fulani herdsmen. Only to find out that it is Igbo Lani. Igbo Lani headless men are the ones destroying our land, killing our people. Our brother, His Royal Majesty, Alhaji Asari Dokubo, Ejiabale, left everything he could be doing in his own state and sent his boys to come save us, to save our land, to help us breathe again. And they turned it on him. Please, the journalists, do not buy the lie that Asari Dokubo boys are the ones doing this. Why are they not doing it in Shiroro? Why are they not doing it in Baga and Bama? Why is it only in the southeast? The same place they told you that Fulani herdsmen are operating. One Fulani we've not caught. Not a single Fulani has been caught doing that. Caught me anywhere. Anybody that is calling for the demand for the release of Nnamdi Kanu should explain to us why Simon Ekpa, who didn't do 5% of what Nnamdi Kanu did, there is absolutely nothing Simon Ekpa did that he invented. Every single action of his was copied and pasted from Nnamdi Kanu. But he's in Finland. Why are you not calling the Finnish government the haters of Ndigbo? Why are you not calling Finnish government haters of Ndigbo as you're trying to portray in Nigeria? Enough of this nonsense. And the reason this continues generation after generation, 67 to 70, it was Ojukwu and his stupidity. Because he was not punished. Former President Shehu Shagari pardoned him. Uwazuike repeated it. And because Uwazuike was not punished, Nnamdi Kanu is doing his. We need to put the marker on this Biafra nonsense right now and this year. By the time we are done dealing with him, there is no fraudster anywhere again that will want to waste the blood of our people. Thank you, His Royal Majesty Asari Dokubo, for everything you are doing. I love you. Thank you, everyone. When I see this girl, when I see they see for this picture, when I see this girl, na female IPOB member, he own na logistics supply be. You understand? When they capture her, they capture this lady on Sunday.